lórí ńkọ olúwa mo sọ fún mi bá ṣe rẹ ṣe ọ̀rán rántí rẹ bá yìí lórúkọ jésù tí násàrè in the name of Jesus mo ní ọ̀rán rántí rẹ bá láàárọ̀ yìí ọmọ ìṣẹ́jú péré ni wọ́n ní wọ́n ní olóòlù wà ta abẹ́ ẹ̀kọ́ ni praise the Lord amen so wọ́n ní ká ṣe gbogbo kíá ìjẹ́ owó ti mú ohun èlò àpẹẹrẹ ìgbàgbọ́ rẹ lọ́wọ́ bẹ́ẹ̀ ni God bless you ọ̀tá ìdáhùn now praise God hallelujah praise God hallelujah tó tó ti pé mo máa bẹ̀rẹ̀ àdúrà yìí àwọn organization kan àwọn ọ̀dọ́ ni wọ́n they are youth wọ́n ti mú lẹ́tà wà bí tẹ́lẹ̀ they brought the letter here wọ́n pè wá láti wá gba àmì ẹ̀yẹ to be honored àwọn kan náà pè wá lábẹ́ òkúta some colors of ó dẹ̀ bọ́ sí ọjọ́ pẹ̀lú náà and it's the same day as well but ọjọ́ sunday ni wọ́n bọ́ sí but that was on sunday a ò lè ráyè ìjọba gánbẹ̀. we cannot go to any of them. ìgbé ni wípé. bible says. ìgbé ni fún olùsọ àgùntàn. go unto the pastor. lọ́pọ̀ àkùntàn yìí lẹ̀. that leads to shepherds. lọ́pọ̀ tá a bá fi àwọn yẹn lẹ̀. if you leave these people. aláàfẹ́ lọ gbà mí ẹ̀yà. you want to go and be one of somewhere. ọ̀ ní àǹfààní àti ìjọba gánbẹ̀. you have no chance to go to any of them. ṣé àwọn pápá ọ̀dọ́ láti ti. for the youth àti ti àwọn gbogi àwọn gbogi náà gbé tó wá mi. this day the prodigals to be spied on àwọn ọ̀ṣọ́gbó náà ló wá mi. the prodigals to be spied on so also wọ́n tún kú wá nínú náà. the prodigals to be spied on wọ́n ni wọ́n fẹ́ present àmì ẹ̀yẹ́ wọ́n tún kí wọ́n sáwọ́ ọ́. so mo gbàdúrà I pray ọlọ́run kan wà lé lórúkọ jésù. ọlọ́run praise the Lord. bíbélì ni tàbí mọ àwọn wòlíì ni pé ká sọ bẹẹ kó sì rí bẹẹ tí bàbá ṣe bí ọba bá sọ bẹẹ.
You will inherit the prophet. If you are here,
Many of us believe in the prophet. If you don't believe in the prophet, you will not be here. I told you, I'm going to get a number of people.
Stop our oh, we do part of the day. See, I go, we do part of the day. You are saying me money, me. You are big God. But then you look at sinner. The part of sinner. What about that? And when they did the amount of people who will leave us, they will prepare for God. And ask the reverse of God. They might not see that. What's up by you? They might not want to. Make me
Give me a week.